يا رمضان أحلاها أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر أنسامك، ومحلى صيامك محلى قيامك. يا رمضان أحلاها أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر أنسامك، ومحلى صيامك محلى قيامك. صحينا يلا نتسحر، وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر. صحينا يلا نتسحر، وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر. وعلى تمرة من إيدك الفطر، وعلى حبك وخيرك وسلامك، نحلى صيامك نحلى قيامك، المولى يعطر أنسامك. يا رمضان أحلاها أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر. يا رمضان أحلاها أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر أنسامك، ومحلى صيامك محلى قيامك. صحينا يلا نتسحر، وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر. صحينا يلا نتسحر، وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر. وعلى تمرة من إيدك الفطر، وعلى حبك وخيرك وسلامك، نحلى صيامك نحلى قيامك، المولى يعطر أنسامك. يا رمضان أحلاها أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر. صحينا يلا نتسحر، وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر. صحينا يلا نتسحر، وجمعنا على الله أكبر. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم، وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم، إنك حميد مجيد. أما بعد، ada ko fun orun alhamdulillah ayya nabawa muhammad sallallahu alaihi wasallam oba ti ada ope fun ona ni oba ti ope to si ona ni oba ti ope ye ibi ti ya gba awe na de ni oni o ye ki a ma dupe fun orun oba ni oba to tun ki a ba de bi to de oba ti a wa dupe fun yi a wa fi asiko yi a fi be orun a fi ope a fi be orun olorun sa wo la pa dupe yi ta ti gba e to ku na olorun sa so olorun sa ni so ye ni wa patu popolopo re laye awa kira wa gbo eyan mo ya wa ti en wa ti en gbo wa ni di asiko yi akira wa ni ki ola ki ola ni ta ma kira wa insha Allah ta'ala ni wa bal janna bi assalamu alaikum wa rahmatullahi wa barakatuh eleyi ti amu wa fura wa ni oni nkan la ni oro pataki ni oro ti omo muslimi o gbo safe ku re ni oni ta mu wa fura wa kilo oro na amo so ta ni wa muhammad sallallahu alaihi wasallam
Ọlọrun ti Ọlọrun ba bi se onike toro ba bi se ige fun gugu agbalaye ọlọrun ni ọdọre la nlo leni bo ni ona o la gba lo be ona ni topic ti Islamic Knowledge Foundation ti o ba yanju fun wa leni ona ni pe iftirahu almustashriki hawla risalati an-nabi sallallahu alayhi wa sallam wa radd 'alayha awon iro agbele pa awon oro aruso ti won so lori message anabi Muhammad awon woni won wa so ina la mustashrikun awon ti won fi islam boju ti won ma se bi muslimi awon wo se muslimi awon iro agbele ro iro awon oro ti o se ta nabi Muhammad sallallahu alaihi wasallam ti won so nipa ise ti anabi Olorun ba bi anabi Muhammad ti wa je fun wa gbogbo awon oro yi ti won so nipa re ati esi tawon afa ati so fun won pe be si so won iro de pa iro nla ni ko isoro ko isoro ile te wi o isoro anabi ti awon afa ti fun isi na o nga pe yen du fun awa leni awa wo pe ta lo le ba wa yen ju oro yi ta ti ni awo tu awo si awa wo pe a koni da ka lo bo mi ka lo mu yen afi ka lo mu awon ti afi ka lo mu yen ni bi ta ti ri pe awon eni ti won se won ni kan bi ton se pe o wa nabo Muhammad sallallahu alaihi wasallam bi babu ko si ni ta bi babu ko si ni kan o ni moju to ni o ni arfu ala bi awa fa wa olola wa fadilatul ustaz ash-sheikh usman abubakar irubu adama allah ayata la fu wa bi awa ba wa awon ni kan ba wa salaye kini ba te sibi ile nabo Muhammad ni wo wa agole anabi ni wo wa awa nabo Muhammad wo jo boti awon wa ba wa salaye gbogbo àwọn tó ti dàrúpọ̀ táwọn ènìyàn tó ti fi parọ́ fáwọn ènìyàn ọ̀nà ń bọ̀ wá ṣàlàyé rẹ̀ bàbá ẹ̀bọ̀ wá sáwọn òfin gba ní ẹ̀bọ̀ alẹ́ fẹ́ gbóhùn yìí àbúrò wájú àrùnlú jésù wá nù ní ẹ̀bọ̀ wá sáwọn òsì wọlé. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Omi àbúrò àmìrún náà láti gbọ́hùn wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Akarama kun lori kẹyìn eléyìí tí a fẹ́ kí ẹ bá wa yìn nana òun náà ni a ti nà sórí afẹ́fẹ́ yìí gbogbo àwọn ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alaihi wasallam tí àwọn ará bí tí wọ́n kọ́wọ́ bọ̀ ní tẹ́rù bí àwọn fi wo ìsìláàmù tọ́lọ́ wọn bá wá gbé ẹ̀yìn kalẹ̀ pé gbogbo tí wọ́n yóò nìyẹn mọ́ kó sí wọn lẹ́nu gbogbo ọ̀nà tí wọ́n gbà kó sí wọn lẹ́nu òun náà fẹ́ kí ẹ bá wa ṣàlàyé بسم الله الرحمن الرحيم الحمد لله القائل في كتابه الكريم ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم قل إن هدى الله هو الهدى ولئن تبعت أهواءهم بعد الذي جاءك من العلم ما لك من الله من ولي ولا نصير صدق الله العظيم ثم الصلاة والسلام على خير الأنام محمد بن عبد الله وعلى آله وصحابه وما سلك مسلكه ونهج منهجه إلى أن يرث الله الأرض ومن عليها وإليه المصير أكيولوم الله أكبر asi tolodo allah na iki ati ke fun anabi muhammad sallallahu alaihi wasallam en to dir rahmatan lil alamin allah akbar to je ke fun gbogbo aye allah akbar abuko le kan allah akbar abuko si ni kan allah akbar abuko si ni kan laila sallallahu alaihi wasallam iki olorun ko ma be fun ko ma be fun awon sahaba amin amin awon to tele mo to tele olorun ma sa ba si ke fun amin fa to bi akari gbogbo awon fa ta sanfani pada na amin awon to ti bo sa ki ya olorun ma sa ba wa ke won amin ya allah awon to ma be ninu aye olorun ma sa ba wa ke won ni ke ta yi be la tele ti olorun fi sokun fa awa dilu lu yi allah akbar ona ni baba wa fadilatu shaykh ad doktor abd al qadir salman wa sallallahu alaihi wa hayatuhu allah ba ni baba na je allah amin gbogbo na ma je amin gbogbo awon omo won na ta fun sabi an yen kan amin ya gbogbo awon afa ton wa ri be ton na si ari lam fun ni si olorun wa si olorun allah ma sa ba si dada amin ala qur'an karim wala ka si amin amin ya allah akẹyìn ẹkọ ẹsìn àti ìyẹn bọ a sì tún bá yẹn dúpẹ pẹlú ìrìnjẹ tẹ ti rí jẹ lọdọ ọlọrun àwọn ọmọ èèyàn làá máa ń yàdéhùn ustazu mi àwọn ọmọ èèyàn làá máa ń yàdéhùn tẹ bá fi nǹkan pamọ́ sọ̀mìnà lọ́wọ́ kó lè yẹ
bon mais yaba ça dit on fuit yaba faut qu'on balance si vous les disappointez souvent on balance quand il y a des et Allah la yukhlif al mi'ad Allah akbar adem doit se faire yo faut fuir Allah akbar qui va dire yo mon cher qui la dit on t'en tire pas ainsi Allah ne vole pas comme une con ummatu يدعون الى الخير ويعمرون بالمعروف وينهون عن المنكر اولئك هم المفلحون بوبوري تنزي ليزي ادي ليرين ديال لي ني واجو اولون امين يا رب شكو اولون دا مسا يا جو ديري امين ادم ان لا اله الا الله امين اي لاي في اكوبو دون موضوع تيم بين لي موضوع كان تو في بون والله o fe o ṣugbọn bo ti fe ton agboro mo mo so kodà àwọn ọdún kan tó yẹ pé ó gbọdọ̀ máa ń lọ lérí ara wa ni gbogbo ògbà tọ́pìkì tó yẹ pé àgbọdọ̀ gbàgbé ni nítorí pé ti ń dá ọ̀pọ̀lọpọ̀ wàhálà lẹ̀ débi gbogbo ẹni tẹ́ mọ̀ rò pé eléyìí mufakirul islam ni irọ́ ni eléyìí ọ̀jọ̀gbọ́n ni olùsọ́nù nípa ẹ̀sìn ni ọlọ́ kìí ṣe bẹ́ẹ̀ kìí ṣe bẹ́ẹ̀ kìí ṣe bẹ́ẹ̀ bàbá bàbá kìí ṣe bẹ́ẹ̀ ṣe kí wọ́n ní tọ́pìkì náà wọ́n náà ní ìfitọ́rọ̀ earth al-mustashriqin ala risalati an-nabi sallallahu alayhi wa sallam irọ́ o la ń pè ní ìfitọ́rọ̀ irọ́ ni ká má ṣe máa dàmára pé lọ́gá tó ń wọ̀sìlá gbogbo alamọ ti ń jẹ́ irọ́ o fojú hàn níbi téèyàn wí sẹ́nìkan láti tí èsì sí tí ò sí lábẹ́ káàrẹ̀ ẹ̀rọ ìgbéjàmù rẹ̀ wá ìfitọ́rọ̀ earth àwọn àgbà ńlá jọ irọ́ tó pọ̀ táwọn ò pa àwọn al-mustashriqu àwọn wọlé ń pè ní mustashriqu bàbá àkàràmọ́gùn kẹrin àwọn mustashriqu yìí istishraqu ni ibi tí kẹrìmọ̀ yẹn náà ti ń bọ̀ wá ibi rẹ̀ ló wọn àwọn bí istishraqu yìí kí ni iṣẹ́ rẹ̀ wọn ni owó ẹ̀dìrọ̀ sẹ́ẹ̀t ẹlẹ́tì yẹkú mọ̀ bí alghab لعقيدة الشرك الإسلامي وحضرته ولغته وشعوبه وأرضه وكل ما يتعلق بالشرك الإسلامي ويقال لما يقوم بهذا العمل سواء كان من يبو olùjọ́mi yẹn dúdú gbogbo àwọn tó bá ti dìde tí wọ́n ti ń ṣe wẹ̀ mustashriqu kù láàmú ọdún wọn tó kí ni ìtumọ̀ ẹ bàbá kó má ti wọ́n á mọ̀ ọdún wọn jù pé a kà ń pè láwọn mustashriqu àwọn ẹ̀ làwọn tí wọ́n sí lára àwọn ṣèkí tí wọ́n fẹ́ máa ṣe bẹ́ẹ̀ àwọn ò lé àwọn ṣèkí lákòójọ ká má dààmú ara wa gbogbo ilẹ̀ mùsùlùmí yányán gbogbo ilẹ̀ islamu yányán ibẹ̀ ni àwọn ni wọ́n kó sàárín ọ̀rọ̀ yìí àwọn ni wọ́n kó sí ilẹ̀ ṣẹ́ríkù yẹn táà sọ̀rọ̀ bá wọn àwọn kan náà wá dìde láti gárùkù àwọn ọmọ nígbàkú sẹ́ni gbogbo èmi ni àwọn europe yẹn europe ló bí amẹ́ríkà europe country yẹn àwọn ibẹ̀ náà lamẹ́ríkà náà ti yọjú ẹgẹ́tì òun ló ṣe ló bí amẹ́ríkà tó gbogbo àwọn ní jẹ́gà wí àwọn ọmọ náà wá dìde pé kí ni tí a fẹ́ ṣe ẹjẹ́ ká mọ̀ nípa ìmọ̀ àwọn ṣàpè agbọ́dọ̀ mọ ìmọ̀ wọn agbọ́dọ̀ mọ ìṣe wọn bá ti ń sọ̀rọ̀ bá ti ń wọ́sọ̀ àtàṣà wọn àti àbùkù wọn ilẹ̀ wọn bó ló ti ń ṣẹlẹ̀ gbogbo àwọn nǹkan ẹ̀yán wá kọ́ ìdínú tó fi ń pè wọ́n ní mustashriqu wọn ò sí wọn tẹ́lẹ̀ ẹ̀ wọ́n sí lára wọn tẹ́lẹ̀ wọ́n wá ṣe bí wọn àdìsẹ́ bí ọ̀yọ́ láàrin ọ̀yọ́ yìí ṣe bí babẹ́ nìkọ̀ọ̀kan àwọn tí ń ṣe bí ọ̀yọ́ òun yìí sọ wọn ọ̀yọ́ wọ́n kàn ṣe bí wọ́n kàn ṣe bí wọ́n ní iye tí a fẹ́ lò mẹ́rin àwọn mustashriqu tó fẹ́ sọ̀rọ̀ wọn ò yẹ ṣe ara wọn ṣèké lẹ́sìlámì ọ̀tọ̀ lọ àwọn gángù ni wọ́n ó kàn wá láti wá sá wọn láti ṣe wọn ni lè àjàfín àsọwọ́dé ìtọ́lẹ́kọ̀ọ́kún àṣọ so àwọn ọmọ náà gbérò kalẹ̀ aláàbùsálẹ̀ ti nàbí lérí ntọ́lọ́nfà nàbí pé ngbà lọ fi jíṣẹ́ bá ti parọ́ mà ntọ́lọ́nfà nàbí bẹ́ẹ̀ náà parọ́ mà nàbí náà gbogbo ẹ̀ náà láàyànjú láàrin yìí kí ni wọ́n fà nàbí ọ̀bùhámà òun náà ní rìsáàlà ẹ̀yọ̀ kan tí ń sọ̀rọ̀ mẹ́sẹ̀jì pé ngbà mẹ́sẹ̀jì yìí lọ fi jíṣẹ́
on a dit qu'on a la Coran. Elle m'a appelé Sunna encore. A dit Sunna, a dit Coran, Masdarouma Wahi. Il dit qu'elle a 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 dit qu'elle Avant que je dis, je m'en vais dire que je suis
Baba
On est terroriste, on est dans mon bon camp. Ah, on va aller loin, il faut libérer. Il faut banner des tirs. Il va pas dans la terre. Au bas, monsieur Kouna, les macas. On va te payer ça pour voir un tour de la car. Emma, l'homme free. Ah, ouais, les bons, mais les bons, on va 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 les bons, on tu vas être pas du sang aussi c'est les nouveaux groupes c'est d'ailleurs motivateur bon pour les juifs d'ailleurs motivateur moi je suis une team djebé les gens quand on touche à barbaka on a une enseignante ou à la miette ou pour un abîme de salade on a dit mais à notre maman on a dit qu'on va y en famille les gens ah notre gagan sort on est on fier on est un homme bel ouais hein فوالله الذي نفسي بيدي أنكني ما سمع بي من آل أمة يهودية أو نصرانية ثم مات ولم يؤمن بالذي بعثت به إلا هو من أهل النار أو كما قال صلى الله عليه وسلم أنا كاني ما أوجي وسني كتير بومي نكوجا كريستيني أوجا يهودي نعم جو أو أنا واقبة واقبة بدون تلام فملا قاري وباسونا نعو وفي واقبة أنا كوشنت أسوأ فمبيو وما أرسلناك إلا رحمة للعالمين وما أرسلناك إلا كافة للناس الله أكبر أما أرونون Je ne sais pas si tu es un homme. Nino veio aí no veio o ano bem boa veio bem boa o ano bem ele tu pira se mo cal ano bem então cola papo ano bem então cola papo ano bem que ganhou a te loa ano bem a mamãe se o mundo colhia da repe ia o te godo fe godo melo pelo o bala bala aí o pelo bem e todo ia o te não fez ele ele mo po po não ia ir para a mamãe se bem awansi mmanse bɛ gbogbo ma bɛ gbogbo awon awon to ti lo saaju won ma se da na lo ade bi o mɛrin na ni godo fɛ gbogbo e te ti fɛ bɛ lo lo to won e lo fi won ale bo wa lo se le fɛ won po ba ti lagbara abi o lagbara bi awo re akoko lo abi awo re akoko ni problem ibe boya ko le bi ma man le jade lo fɛ lo mi tori abgadu ila halal inda allah aqla olohun fɛ ki en fi ako pa ti awo fi awo ni oju ala oju ala to ko bɛ bima le jade o ya lo fɛ lo mi elomi to wa fɛn ko yo na ni problem ko yo le bima sugbɛ gbogbo gba te ba fɛ bima operation le ma fi bi a ko ma wa ku lo fɛ lo mi o wa fɛ lo mi o na tan o wa fɛ wa bi wo lagbara julo instead ko ma lo se silanta fɛ ko pe mɛrin a mɛrin lo ti tuo sugbɛ ti la ka yire o ba ti wa gbe ɛn ti la ka yire o ba ti gbe ɔ gbɔdɔ fɛn gbɛ yɔ kɔnɔfɔ wahida awo maa mɛlɛkɛ ti ayimani ko a bi to o ba to wali bɛ yɔ kɔnɔ n'o damu rɛ lɔ wɛ ni to yɛ gbɛ ɔmɛru ni o tɛ ko ko sɛwu ma lese a fɔ awa baba barika gbogbo ele yi ni silamu gbe wa kini wa kuma sɔ wọn ni asilamu tɛ sɔ yi o ni kɔlilo rafa nisa isilamu wọn sɔ obinrin le ɛdiyɛ lamu obinrin lɔju ɛdiyɛ sɔ fún wọn bó làwọn sin bó nọ sin ma sɔ obinrin tɛlɛ bó lobinrin ti di lɔdɔ wọn isilamu tó dé àwọn sin sɔ pé obinrin sɛjara tó mú ní gbani wọn igi wọn ni wọn ti mú sí jẹun sí súnmọ gbɔkàn bá ti kú ɛ ma sí wọn ma kí làwọn yahoo ti se àwọn nana lana àti wọn bá ti fẹ tọba ti se ko sun tọba ti se ko sun o ba wọn sọmọ ẹsùn wọn ẹ dalẹ wọn yàtọ ẹ dalẹ wọn yàtọ àwọn kristiani sọfún ẹgbẹ obìnrin ruhun nisa wọruhun nija láì sáwà ẹmí àwọn méjèèjì ò ṣe déédéé ìzà ẹmí ọkùnrin ju tó bìnrin lọ ẹ máa mọ lọtí wọn ẹ lọtí wọn islam ló wá dé lọ́wọ́ sọ pé ẹ gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ nama nisa sakɔ eko rija itobi ni ona lɔkunrin ni wale hona mitulo lɛdi ale yi
ينهن بالمعروف انت وني انا دينا ني صلى الله عليه وسلم ما سبا سكيات في فن اللهم اسلام بكم عليكم بو قصه كل شيء والله سجاني والله ايوه بابو بولي والله واكيم بابا سلاي كده نلو والله بابا اوسي بو دان وي جو داي بابا اوسي ولا نلو والله الله اوسي الله بابا تو تي دو تي اتا ده بي انا لا ينه تي دو تي سنه بابا محمد صلى الله عليه وسلم كوني لوري ري اي لي كوني ما الله بابا سباكو امين الله بابا راي يوري لا اله الا الله اون لا تي بو يو باراني اون لا با سلاي مو اي بوبو يرو بوبو يغوري تي مو ما وي ني با نبا محمد صلى الله عليه وسلم كوما مسلمين تي ري با درو تي مي ري مو كيسي ما دي ما دي kini ko fio ko de ko frigie e ko gbagbe ani wa muhammad sallallahu alaihi wasallam to no baana ko waktu ko gbagbe yisi e to no baana to fi yo ma e da ko ri no ko la de wa muhammad o yese ni ta o yese ni ti a so re la ita ba won ara bi ti so ona lo ti ko ta ba wa so yi e wo nti o si ma se so ona ba wa ti ba ko so lenu pe u yo ro ni o si yo ro e ki oro o ba mo sa ja ri pe e o wa ko pe ro ko ro ta ba to pe yi e lo bi eto yi e ti pe pelu wa nene na para صحينا يلا نتسحر وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر صحينا يلا نتسحر وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر وعلى تمرة من إيدك نفطر على حبك وخيرك وسلامك نحلى صيامك نحلى قيامك المولى يعطر أنساما يا رمضان محلى هيامك بارك المولى وهدامك